Awo. Awo. Láìṣe pé mo dákú. Kí ló ṣẹlẹ̀? Ọlọ́mọdé àríwá la kí ló dé ta ní ẹnì kankan ò lé mi mo léra mi débi tí wàhálà bá léèyàn kò ní wá. Ẹ sáà mọ̀ bọ̀ ẹ mọ̀ ẹja jòkó. Ẹ sáà jẹ́ àjòkó. mo mọ̀ tí dáná. A ní Ọlọ́run ní já dáná ẹja jòkó ẹ má jẹ́ afẹnu ara wa pé tí ò dá ẹja jòkó. Ẹ jòkó. A ní ẹ jòkó náà Awo. Ẹ jòkó. Àwò kí ló ṣẹlẹ̀ àgbọ̀dọ̀ ẹ̀yin táwọn èèyàn mọ̀ wá sábà pé tọ̀ wàhálà dé o kí wá ló ṣẹlẹ̀. ẹni à ń tá wá bá náà mọ lọ lè sábà yọ ń gbà mí nígbà bìtì náà wà o. Lọ́mọdé àrí. Ogun wọ̀lú o. Èmi ló ṣẹlẹ̀ gangan. Má di sọ̀rọ̀ wájú pọ̀ mọ́ tí pàkọ́. Àwọn wo ló sun ní ó dìrí ìwòlẹ̀ ti dì í. Àná ti kó mẹ́ẹ̀sìn dàjí ilé ẹran. Ẹ sọ fún ẹni tí ń tọ́jú ilé ẹran kó rírò pé. Àlékún òdún bí eku mọ́ ní dún bí ológìnní. Mo lè kó àti ológìnní ṣe àjọra wọn. Àṣà gan òkè bí àṣà mọ́ àṣà ti ń pọ̀ bí èèyàn báyìí. Ní bẹ́ẹ̀ ṣe sọ báyìí ní. Wàhálà ti dé. Àṣà ń sọ̀rọ̀. Bọ́ ṣe gbà mí lóde. Láàárọ̀ yìí. Táàsì àná kò sí ní ṣe ni kò sí wàhálà kankan. Bọ́ ṣe gbà mí ló mọ̀mọ̀ kò ṣúgà mo ṣàánú mi. Àní ọ̀rọ̀ sáà ní tóbi títí káfọ̀bẹ bù ẹnu láàfi sọ ìdí náà láàfi jòkó rẹ̀. Ọlọ́run mo ṣàánú mi. Àárọ̀ yìí níṣẹ́ wọ́n mi bá gbé fọ́ọ̀kì mi. Iṣu náà ń jẹ. Yàrá rẹ̀. Wọ́n mi fọ́ọ̀kì. Wọ́n mi fọ́ọ̀kì. Àní iṣu náà ń jẹ. Èmi ò mọ ibi tẹ́yẹ tí mi iṣu fi fọ́ọ̀kì tí fọ́ọ̀kì wọ́n ti gbà. Bó ló ṣe wá jẹ ṣé fọ́ọ̀kì jẹ bí ẹyin ni tẹ́ fi fọ́ọ̀kì jẹ sun ìgbórí. Ó lágbẹ́ owó ló kù tó fi ṣàánú rẹ̀. Owó nání awá wá báyìí. Bọ́ọ̀dì rẹ̀ mí lọ́wọ́ rẹ̀ ní báyìí lẹ́sìn torí gbogbo irú wákàmọ́ lọ́wọ́. Káàtì ẹ̀kọ́kọ́ lọ lè fi yanjú táyì ṣe gbé ọlọ́wọ́. Ṣé wọ́n ní wọ́n yọ ọ́ pò nù wọn? Wọ́n náà lè yọ ọ̀kọ́ lára lógún kan bẹ tẹ́ pé tíyàn bá rà fún ọ báyìí fún ẹ lè yà á mọ́gbẹ̀. Bí e yóò wá tó bí èlò tí. Tí à ń wáyé o kọ̀ kó rà ní 200,000 ó yẹn. 200,000. Ṣúgà bọ́ ṣe fẹ́ mi. Ẹ mọ̀ sunkún àwò àní ẹ mọ̀ sunkún. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé èmi àti yín ti súnmọ́ra ju ká mọ̀ rìnra wa lọ́wọ́ lọ. Àmọ́ kì í ṣe pé kì í ṣe ẹ kàn ro kódà gbogbo bí mo ṣe já ohun tó ìjẹ́ ọmọ èèyàn gbé mi ara mi ṣe bákan. Àwọn tí mo tún bọ̀ náà. Àmọ́ àwọn ilé parọ́ fún mi. Ìmọ̀ tí mo ń ṣe àwọn ẹ̀yà ọ̀hún. Àárọ̀ yìí ẹgbẹ́ mo tilẹ̀kùn mo fẹ́ máa jáde lọ. Ni wọ́n pè mí láti ilé. Wọ́n ní mọ́ mi. Kí ló ṣẹlẹ̀? Yàrá ìwọ̀n. Wọ́n ní lódìdí mẹ́rin náà gbé sọ́fẹ́ mi. Sọ́fẹ́ wo? Sọ́fẹ́ lì tá. Ṣéèbì máa gbẹ̀yìn rìn lódò. Kódà tẹ bá pàdé ìyá kan. Ìyá ò wá sí sọ́fẹ́lì, àwa kọ́ la ní sọ́fẹ́lì. Jẹ́bẹ̀ ìdá fi pò símẹ́ǹtì. Sọ́fẹ́lì ló gbé mi, wọ́n sọ pé 500,000 náà fi ṣe ọ̀rẹ́sà. 500,000. Tí wọ́n ti mi pọ́npọ́n torí ọ̀dọ́ ló dé. Àmọ́tọ̀ ọ̀sẹ̀ mi tẹ̀ sí jẹ́pẹ́ lídìí ẹ̀ 500 ti ń ṣe dúró. Ṣé kí wọ́n mọ̀ wò kí àwẹ̀ kú ni? Ṣé mọ̀ wò kí àwẹ̀ kú ni? Ṣàánú mi ṣúgà. Kò sí ṣíṣe kò sáì ṣe o. A ṣáà yọ sọ́fẹ́lì inú yàrá ìlú àná. Bí bá ti lè mọ̀. Àṣẹ lórí kankan o. Lórí kankan o. Tèmi náà ń bẹ lára mi, kí lẹ fẹ́ kí n ṣe sí? Ṣúgà. Àrùn ní ìṣàánú mi, arówó ṣàhún má ṣe báyìí. Bó mo ṣe ṣe ẹ sọ ti yín lẹ̀, èmi náà sọ tèmi lẹ̀, kí lẹ fẹ́ kí n ṣe? Èyí lágbára ọ̀bẹ̀rù Ọlọ́run. Sọ́fẹ́lì nìyá nínú ọ̀nà mi sẹ́. Iná mo sọ tọ́jọ́ yìí lágbára ọ̀fìbẹ̀rù Ọlọ́run kún tiẹ̀. Kí ló fi lágbára? Odidi sọ́fẹ́lì tẹ́ máa fi ipò símẹ́ǹtì tẹ́ fi rẹ lé tẹ́ máa fi ipò kankéré. Tí ìbá ṣe kúrọ́ ni. Bóò ni mọ̀ọ́mì ti yín, mọ̀ọ́mì tọ̀dọ̀ ti yín. Bóò náà ṣe mi fọ́ọ̀kì. Fọ́ọ̀kì ṣe é mi. Bóò náà ṣe mi fọ́ọ̀kì. Ọmọ fọ́ọ̀kì. Ó yẹ mi kìíní, ó yẹ yanu. Ẹ yanu. Àbúrò mi sẹ́lẹ̀, bìbìkì mi lẹ̀ yọ. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ gba owó mi, bó jẹ́ ọ̀nà mi lẹ fẹ́ gbà gbowó, ẹ lè parọ́ ìyá àti yín mi fọ́ọ̀kì àbí. Àwọn mo mọ̀. Ẹlẹ́dùkú àwọn ni ọ̀. Aláwo sí èrè nú àwọn. Ọ̀ṣẹ̀ èèyàn mi àwọn o. Ṣé àwọn tẹ́ ẹ bá tún mọ ọ̀nà míì tẹ́ ẹ lè wá gbà láti fi gba owó lọ́wọ́ mi náírà kan ò ní jáwọ́. Nígbàgbọ́ pé èèyàn lè mi fọ́ọ̀kì. Bàbá ṣe wá ní màá rẹ̀ mi sọ́bìrì.
sẹ́yìn ẹ mọ̀jẹ̀ pa ọmọ yẹn yóò ti tóbi ọdún kan táwọn ọmọ mi ti lọ sùkúù láti ilé sanwó sùkúù ni ọba débẹ̀. mo láwọn débẹ̀ gbogbo àwọn ìyàwó mi wọ́n lè sọ nílé náírà kan wọn èrè gbà lówó ọbẹ̀. owó tá à ń jẹ ní sùkúù ní ọ̀fẹ́ ni owó tí ò tọ́ ni. wọ́n ní owó bíi ti èkan gbé 600 mi ò sí lé san. àmì iná gbóná o ògbólógbó ni yóò ọmọ ẹ̀yìn mi fọ́ọ̀kì. ẹ̀ṣọ́bìnrin tiẹ̀ mi lọ rọ gbúgbèrò rẹ ti kúnná. ìṣẹ̀ṣẹ̀ lẹ fi gbá mi lórí yìí o. mo ti yọ kí ní ìṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ fún ẹ bẹ́ẹ̀ bá ti bẹ́ẹ̀ orí ìrànwọ́. ó wà ní ẹwà mọ̀ lọ. ṣúgà. ṣúgà ẹ lè rí. kí ni yìí ń fún mi lára. kí ni tó ń lo gílọ̀fù sọ́wọ́. ẹ gbọ́ tó sọ pé ọwọ́ ló wá àwọn ọmọ ń gbé. mo fi gílọ̀fù tí mo fi sọ́wọ́ òun ní òde ìra òun ṣe dáadáa tí ó tẹ̀ mí lọ. àgùrọ̀ bó tẹ́ sọ́wọ́ lọ́rùn wó ká. ẹ ti gbà ẹ mọ̀ kí tẹ́ bá ṣe ń ṣe ọwọ́ báyọ̀ báyìí tẹ́ bá fẹ́ fi yọ owó yóò mọ̀ yọ. àwọn ṣúgà. ṣúgà. ẹjọ́ wà ní fún mi. ẹ wọ̀ lọ sí ẹ.